On flague ni Adam. On l'homme. Monsieur, et de coq bas qui tourne. Et chier, Eri. Voilà, j'y a monti. A mon comme ma quand on pense, ah, kilo de, toi j'ai pe, eh, il batte, ou t'y m'a pe, ou t'y fait, à la jiri, ou à tout follow, ou toi tu es mi, ou robis salang by, mi, ve, soro moyamo. You know? Ou à ton soro, ben, et tout le petit matin, ma jama. You know what? Isha wo ni won ran en na. Isha wo l'Olorun ran esaye wa se. Isha wo lo nje fa awon eyan. Isha wo lo ran ni won ran wa se. Let's dance. Jare. Okay, we should dance. I should play music, yeah? Let's dance, jare ma sewu. Let's dance, jare abi. Abi o. Sweetheart. Awon ashanti ma so mo ti be yin je mi ni e lo se cassette ka chanti gbe o ti n de ba se cassette pe ara barista lo ni fuji no se gbe se je kon se pe o ma tan oruko yen kuro be kile ni se e se na igba ti awon eyan ko en kan lo pe mi je yen eh n jade ko be gbogbo Nigeria won le se wa de gbogbo kiri kan sile mo de kunle se mo yo de ni mi roju en to ba mi soro ri na ojo kun en kan ba mi so omo yen ki ma gbadura fun mi gbadura fun mo si kankan mo ko gbadura fun o ti wo 18 en to didi laju e sile korodo bayi to laju e gbangbagba ma bayi to de n se ka an de ni ka ma gbadura mi le ma energy to ye ki ma fi gbadura fun ra mi ki ma fi gba fun omo kekere ye ki ma tun gbe se lori orders you understand awon eyan de ma se pe enikan wa so fun mi pe energy temi nlo lori adiyan je wa si temi ponle ti mo ponle pe ki nlo lori family mi have spent more than that yes e modun ti mo tin go through e ni half of my mother mi odun ti mo lo fun ara mi ti mo fi gbadun ara mi mi ro pe ni gbogbo odun ti mo lo laye mi ro pe pe 2 years mo pisi lati ma put favor lati ma put smile to people's minds face and I want happy. I spend years wasting my time on family that is wicked. When somebody is wicked all about it that wicked ko si nkan ta le se si but I mo pe mo se temi e ti mo yin se gan na lori ide yi na awon eyan ma mo pe mo wi temi olorun na de mo pe mo sise ti olorun ran mi fun lati se. The truth is bitter, but actually to bagba eh ti abani ako ajeje kini ko ma dabi ogun ajeje bere ma dabi ja oni ta ba keu na ton wa dabi oba te yan ba gba leni tele tele ngba ti won ma ba mi wo bata yen o wa di pe mo ko nfe won so nje wa fun mi ti ma ti le so tomo yen ti o ba fi ito so nje fun mi omo odo kini ma se si but emi ni mo ni camera ni gbogbo le mi o ti run ba kan mi ni bi kan mo ma nfe fowo kan be so ara mi wa sensitive. So ti omo ti mo ma nwo omo odo mi ninu le but kin se nigba ti mi o si nle nko won ko mi ni nkan kan won ni ko omo odo yen lo pe kiri kan fe di pelu mi won fe setting ori mi because I do things for my nigba yen ba gbo ara mi Steve ni ya so si ka jo kana do ka jo ina nigba ti e ti understand ka de wo bata e se no mo ko ma train but ara mi awon kokon si but nisin ma tunu le mi se fun ara mi ma ni ko omo mi na se we can do things omo odo ni ma ni ko ma se gbo nkan ta ba lo gbo yen na o da o but omo mi ma mo awon kokon ton se buburu la won taro but olorun ma so di rere fun wa e ti get what mo so but e ma straight yen to ba ti e ti like lo ma so to toro fun e o mo se so pe fe ti agun na se o like o ke ma so ke oni stick tin o ga yen wa su ke lo ke ko ki e ba ti e na o ko si kan ko yo ko tun kisi titi e e ku aisan aisan be lo le ti ni mi ve bere yen lowo yin tori mo mo dada pe Alaji man like awo to awo. Mi fe so yen sweetheart. Eh? Asiko ka ma straight ori ara wa lawa bayi leyin ta we ti pari. En straight ori ara yin a ma straight ori ara wa. Atawon pastor, atawon pastor. Aye ila ma ba gbogbo nkan se ti romo ba ma nderu omo eru asi ma doba. Omo eru omo ba ma deru omo oriwa si ma doba
bo ba se wo Olorun lo ma n gbogo lo ma n gbe fun en to ba wu e ma se kamo awon training kan te ma re pe fun eyan loju temi o ma njo bi wickedness honestly because any te se le fe mi training o de boya school ti Olorun kan so pe okay o ti sese fun awon eyan o wa the time ti wo na ti lowo omo lo temi na gba sile enu better life eni awa ojo to dodo mi o mo to mu wa gan to lo ma gba 15000 25 ni mo fun every 2 weeks ma de dele mo de ma ku eru fun ma ku eru ti ma ti wa si Nigeria o ma gba nkan lo mi se se ni normally to ba bayan se ko munu edun to lo la tolorun fun yan gan ko fun en to tori pe ki wo ni kan ba le je asiko ta ma fi interesting ori se tiri gbogbo eyan te ba ri oro ti mo so yan pe mo ni alaji lo mu dari Facebook ra won eyan share toro jo tin ba le ti ma se pe nkan lo ndari Facebook mo mo abi e share dada mo like be se share te wo se lori odo mi yen e share e ti e tun ma replay mi gan e share mo like e ti understand toto ni te ba wo ija to sele laarin e to tun sele lelekeji awon nation meji tan na nja bi de mo biya meta ni won mi mo bo meji te to meji to kan mi le mi fe so meji ni tori recent ni pe won ti daruko me ni mo de mo pe Alhaji ti gbe won Nigeria re he said ki Alhaji ifra re kokon pe mi jeje pe Bola ki lo sele okay ma binu kokon pe mi to ba fun mi ni owo kokon ti e fun ko ma ti e fun mi lowo kokon release ko ma ba mi je mo bo yi ma kan ma san mo mi mo mo pa Alhaji mo mo pe ma ba mi je mo de pe ikale ma fi se te ba bayan je won ma le to ma tu eni yen se ko gba to lohun de ri pe gbo awon te ko si Nigeria ile nsa ku sa ku so won Nigeria anybody o sun mu mi o sa gbe mo ti lu Canada te ba de ba mi je fa awon eyan go to se ijoba agbaye won ma wo pe kilo green se won de won nurse mi e won nurse won at least won show mi won de mo ma show gbo nkan te ba so oro te ba so ko lo ma determine won ma fi mo pe to to ni gbo nkan ti mo so pa yin to to ni confirmation ni confirm confirmato e ti ri e da won olori wa na ni awon youth of tomorrow e ti gbogbo won bi won se ya hooligans e ni won ma je don ma don day house of rep abi won day senate kini won ma ni won for awon mori won ni e ti ri nkan kan imi dem ba Nigeria lo yen isu owo yen a to ka e se debi kan owo yen o ni ka mo se mo pe eyan ma nse nkan debi kan a de de po debe owo e o ka mo e ti ri lati kekere lati ke pa roko wo ba dagba tan ebo ni o ma gba o o toro won o fe gbo e ja ma so si bi eran ni wo o ma to yin si Alhaji ti mo fe yo kuro nbe emi blog ile temi ni o emi na blogger ni mi I am a blogger Bola is a blogger blog ile mi awon to sumo mi awon ex awon baba omo awon family oko awon family baba mi family iya mi omo ex boyfriend ayinde wa si ti mo love awon ti mo n blog gbogbo awon ti ba ti love ti mo love ti mo fe kaye won da mo blog won mo gbo won wa si social media so story aye e ka ri eyin patch gum eyin te ni sweet story ari te ni mo wi afapadi bo ti e mole ari te ni mo wi sora re jowo menu kuro loro mi o ba je nji se tele da mi ran mi e o si je nji se to lorun mi ran mi e o le mojo e o le ma te gbogbo eni keni Alhaji mo fe yo tin kuro nbe o e se right o gbogbo nkan ti mo so yi na e je ki fetia na gbe le yin ko ma gbe be ko ye gbe Lekimo phase 2 e ti tobi ju ki en to bi mo fun yin feti a try na ka so toto o break record o ni kan lo si bi omo meta latojo 13 fe yawo she tried kilo ti o le gbele so ti ri pe feti a mo to ti speak fun e kilo ti o le gbenu le yin to ba fe mi mo ni le n toto inu le ni ma ma gbe o
se gbo ki lo de ti o le gbele yin o ti break record na o ti fi e won ti so pe ko se en to le bimo en to ba bimo beji fun yin gan o no bastard owo e mo ko na de invest gan gbogbo shop aso ti wo tan gbogbo owo aso ye ati gbogbo owo korea si yet na se ko ti se to e je ko gbele gbo ni yare wa nu le yen awon monkey awon gorilla awon tortoise awon tortoise awon ogongo ba be ye awon oki oki lo be ye a de ori oki gbo awon oki n gbe nu le yen o lo fe lofo ki lo de ti be si an gbe le mo me to ra lati odun gbogan ile lo ti gbo o de fe celebrate si emi o ni gba osin e o ke ya ti de gbo to re mo se straight ori yan se ma re pe le o n fara ebe ni e jo en ti o mo bo se nlo en ti o ba de mo ri o se nje o ko ni to n lo se n pe ti o ba ti mo ai de face i wonder one video go ke lori kini ah two cannot work together instead in an agreement iwo go ko loju to gentle ni iwo go ma list kan kan iyo ko lo je ni yo se yo ti o wa beautiful o ti bro de ti fine now awon ta ti e ti bro ta ti e pupa gan ọkùnrin rush mi se wa yi o ki se awon ọkùnrin lori phone ki se ọmọ Nigeria ti ba jade won ma wo mi ba mo tun ma mo ju ni be ni e ba le ni kokunrin ma wo mi mo o yo ikuta ma bo eniyan eniyan oni tam eniyan oni ri se mo en to ba lo ma de ikuta bo mi to ba lo ma fi se o ikuta ma je te eniyan ikuta oni je te mi tori won gbo testimony to ba ti gbo pe eni kan won rush e oke a ma se fun e se ba pa ti pari awe en to ba lo ma epe ni ma fi ba ti mo je losun atoro ipe ma nja o ipe olotito ati adura olotito a ma sise bi ara ben alaji e je ki feti a ma gbenu le je ka omo yin na ti e fi ki se pe kon ma aso lide nikan igba ton ba fe so lide nsin gba we mo ngba ton sa we yin ton ti se ngba kini won ma wa won lo bi jo meta ojo te ni na ba ti kuro won ma pada sile won e je ki obi ma ba yin gbele e ma wa responsible you be responsible to me now awon yan ma ro pe mo n be yin ni mo fe tu aye yin se ni honestly, I wish I could dash some of my gifts to this your so-called fetia. Move to ori yin se ni mi be yin awon to young ti yin lo se n ba mi so na se n toast mi won le ma ni okiki to yin sugbon won ni peace of mind won dey think straight mi feel oppressed ni olorun ran mi si yin ni because if I marry you for 3 years, your life, everybody will see you. They will see another K1. Your wife, ti o le query authority ni to ngbele ye. To ma re po nkan nse lo kiki. Kiki o si ki la fe je npa yen. Awon to ni lanu nkan. Awon to ku ti ku awon to wa wa. Bi ni ko lo le o, but e gbagbe, e gba Olorun sinu aye yin te si wa iwa rere le so eniyan. Ko mo pe oh, another K1 lele. O se pe ana ke wa tun bu yari o tun bu ogiri o break record o so ngba feji abot o mo ko to sele o break record but to ton kin so fun eleni aye ke wa tun gbogbo iwa buruku to nwu si tun o ku to tun pele ke ni ko diku igba ti Bisola fe mu oro ke wa senu ngba yen bayi bo te je pe won ran wa bo te je pe lo break pelu mi mo gbe bayi o ni awon kan ti mo se nla e bo gbe mo ra bayi mo mo ra bayi ko je ko feel mo ma n ba so mi ma n kule okay o de ma n so fun mi na pe fate wendy na ma n ba un soro awon obirin niyan just because you just want to kon le so pe wo lo ni gbogbo ati ande ko le will gbogbo le fun e rice ati bread yen nti awon mo ma jogun niyan to to mo so o ti e ni lock to ti fi anjo la si le se bread ben to ro gbon pe won o mo gba ti kule de mi ro ku si e o ja lale mo ti gbadura fun pe wa fowo pa wa fere kijobi wa joba bo sori e iwa buruku ton fi njoba ko lele yo o yi ma joba o to ba ti change emi fe straight ni ori e ko se o le da bi tori you are a public figure ah gbudo ma se kini publicly ki so su mi de ma gbe emi eni ti olorun ran si e lele iya oko je mi o sugbe nti olorun ran si elele to do some things telling you
awon to nse fesia yo n deceive eni ko won ton eje en to ba n ton e ko love you be able to tell me do this for my mother but you have seen that awon lo nko emi na be able to tell you do this for people do this you know e mo ro ti ma so fun secretly now in just that if e ma fe eni kan se yeye lori stage mo ni sweet that don't do that mo ni bere oja la ma mo amo pare mo ni don't do that olohun e ti mo I don't want to mention the person's name mo ni don't do that en to olohun ro se ri yoko jemi mo ni emi olohun ninu ori e mo fe straight mo fe ka won ori e another k1 but da yen mo le be mo ni ke se kini fun awon gbogbo awon mo barisa e se kalafia ko joba tori awon mo yin en to ba ti bi mo sile o ki ndoro e si lawon mo kekeke ta awon eyan ba roju yin sin ton ba nse ton ba ya man e ton ba lo ton lo lori buruku gbogbo style yan ma lo nlo opo ton ba laye ama ko le so ni be ni mo so fun yin oni mo se bere question lowo yin ki lo ye ti gbogbo obirin ton ba bi mo fun yin won la bi mo ma wo ni won se pe fun yin actually eyin eyan nkan ti o ye ka awon eyan ma fi sako no ma fi sako emi like peace mi gan mo de wa homely won ti mo mi olodun ti so pe ma lokiki olodun ma se okiki mi lokiki were te ba wo mi mo like owo ton ba gbe owo sile ato kiki mo prefer owo tore lo mi lokiki ko lowo lowo won kon mo ni elomi celebrate celebrate the devil celebrate the poverty celebrate nonsense celebrate boss talk celebrate ajegunle celebrate boss pick and pay I mean boss kona ko yewo see that I love you just change ibere ti mo bere lowo eyin mo fi answer fun by you changes e mo pe mo ti e ti je kin soro sawon afa le yin no pe they are all terrorists because won ko yin won fe ke lo si orun apade won fe ka ye yin baje won ro boya won ni olohun won so to to fun yin and the bible say say the truth yet your yes be yes and your no be no tori pe won e lowo e le fun won lowo e ti fun won nile won so to to awon myfo awon afa myfo awon myfa myfo e da e so to to re ko e da ba mi so fun alaji bo se se bo se se e se pe ko da me lolohun so bo ko so pe to ba ti treat won ni dubai won ma fe yawo merin bo ti gbogbo ton se fun yawo akoko no ma se fun elekeji won o se won ni se si olohun but eyin wa fi ko keke ma bi awon omo yen to ba ti wa di pe won dagbe ma ma fi won sako iya won ati baba won de lo mi iya won de lo toju won e de ri won e ri pe won po yin lesin why now sweetheart I love you change eyin eyan e ma tun ku wa ku gbogbo bo se nlo aye won ma ni baje bayi o o ye mi ta ba njabi ti kapuko do or die de le de fi si bayi ta lo ngbe nu yin eyin te ba tin ja te fe ku e kon fe ka won eyan ko ku ta ba nja bi ti kaku ko gbogbo nkan ti won se fun mi naija ngbo ton na mi ngbo ton se e mo ko si ton se toju titi lo keyan ba ati ja ati mo eyan je in ta won eyan yi se fe mi niyan awon la jiwa se awon gbogbo won mc mo tun congratulate le ni mc congratulations won lo mo eko se ton ni school kan ni america congrats ba ton se fun mi ke yo di ona ti je eyan ko ba ati je eje ni to le gidi na se fun mi but you know what I still don't want still want them to die because I want them to repent iyen mi pe olorun wa ninu mi I have the fear of god kilo wa ninu teyin to je pe te ba nja bi kakusha ni seyin le payan ke je ni kakusha ni atobiri o atokunrin o atomode o atagba kakusha ni omo Nigeria kilo de se te pe ko te sofi ni loyibo ami ni ilu Nigeria ofi wa ni loyibo de ati ngba ti eyan ko ninu yin United Nations is watching eyin go je se yama yama dodo mi gbogbo te kan so yen agidi omo loko le to ti ya lo ani pe balangba se le ri to aya lo fi ntu ba e en ton ba bire ko daruko mi direct mi ta si yan obo temi fi alafia awon eyan e ko ma jabi kaku e pe buruku buruku face to face directly lori emi sin awon eyan se nkan fun mi ni kini won to ba gba ise lowo yin ko ton ba gbo nkan ti e moye moto ti mo ni ton ba je ni
lo n gba mo o ma n gba moto lowo mi mo ma fi keran lo fun jagabana o ti en si ma gba owo mi to wa lowo era Range Rover be ni a de fe ku fun won ajo ton na gun lo be ngba ti mo so lo ngba anyway o se ninu mi I was praying again awon kan ti so mi o ti ku o ti se gbe kan mo lolohun ni joku lagbara olohun you understand won ni e won ti sun rise malaika ninu mi kan won tun gbe sinu paper o le je gbon fe fi wo boya mo fe run roku si lo ma je but e ma ja bayi bi pe se ke ku keni kan sa wo wa la ke sa se isun gbenu yin e gbe su mi eronuku wada ijoba orunku si dede only by their fruit you shall know them ko many body sile o by their fruit you shall know them e ba Nigeria je pata but that was you see that e mo pe mo ni ko se yin but e we de e ti no wo ife fu e ti se kini kan si e ri bo be si ni me misbehave eh fe in de fe eh fe eh fe ajo em eh fe kini na eh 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 kilo poruko enu eh kilo ruko e o abike ha abike ko bota ni o fe na olohun o meri na mu me pe alaji lo ma so be fun iye ewe ni mo fi be lowo yin pe kilo de te ma nkuro ko fe na o ni gba to ti kokoro do ma yiwo jo to ba ba mi be o ko se ba o foju pe ni wa o ti gbe o ti lo le eri to lo weeks in to ba ti se yan ri mo mo ni ni mo fi so pa alaji lo ndori Facebook o in to so fun yewe ni o se ri pe yewe na wa teke bi to to be si se ara sile to be si se ba kan ba mo de mo pe ko se en teyan pe eyan ti to ti e le ba se ri pe ti ti ye be ba won fe won bu e bayi ngba to kokode oro en de lo gbe senu eh o te ni ko ma lo mo odomo ko hun lo ma so nje fun ara so de ti se fun ara in to ti se fun mi wa de mo so se wa ma fi gbogbo pad e oye to ba ta ko need se alakija ta lo fe sale ja alakija pe owo to pa ko wa ma fi won won o le ta lojo kan de le ma ta ngba mi gbagbe owo ti o ba ti to emi sin mo si nbi olorun ejo alaji mo ko tun be mo straight in yebo ma je ma fenu ba mi je mo o alaji ma fenu ba mi je mo je ka won ba mi so mi o se ni jibiti o bi o jejo kan mo si mo kun bo ti na bondu bondu owo fun eri tin ba lowo mo si le nawo fun e don ma pe mi ti ba ti mo si le tun nawo fun e ko ti en owo yen lo ni mo fe na fun e o lowo but owo e no ko n to lowo owo yen na ko to e tori ero po nle to fe pin owo be ni ase mo se la fe so se awon ale lo gbudo ma bribe enu won kan ma ba soro bi temi bayin sin to ba ye ko ti se normal na won sin go emi gan papa o le ma gbo wele but emi mo mo emi ma bi n ba so ni gbogba baba ma so ni koko se mo pe oro enu mi lo fi se gbogbo nkan to n se fun mi na tori pe mo ma n challenge e oro ti mo de n challenge e fun ko se pe mo fi n bu e I always want best for you oni mi o ki mind business mi ma ni kilo to se buy for mo obirin buy kilo to se buy mo pe nkan to ma fi I don't like it iyin la fi yato emi ati feti ati yato tori pe nisin bo ti je pe mo bi mo fun e se mo pe bi mo ba se se fun e ti mo fe ka ye da se mo pe mo se ma so for mo mi niyan mo tori pe won so ni to ba treat obirin bad ti o kan ko sa ti gbadun aye won ma so for mo obirin be ni to ma no ma so en so fun gbogbo obirin omo ide ni to ni iya won ba se role ti iya won ba ti gbe oni won ma se fun oni kaluku won iwo to ye pe won ma lo e lati ma tun fi oppress ni ki we di le binu abi bola abi kini kan oni thick skin ah so ye mo sisters e jo eronuku ade joba runku si dede no time akoko lo akoko ko si akoko pupo lati so oro yen continue ti mo kan ti bere bere na ni pe ejo sweetheart ni olowo ri mi number 1 ibere akoko kilo de ti iyawo ki fi n ba yin gbele tori fete o ba yin gbele e de n ba romance lori stage lati show pe love ara yin that is that love emi fe so fun yin pe ki se love niyan àwọn tó bá dẹ̀ bímọ fún iná wọn máa ń pè ní abímọ máwo máa ń ṣèpè fún gbogbo àwọn tẹ́ ti fẹ́ kí ló dé tí ẹ fi jẹ́ kí obìnrin tẹ́ ti fi àyà lu àyà pẹ̀lú ẹ̀ tó ń fi ṣépè fún yín ṣó ní nǹkan tẹ́ fi ṣe ni tó máa fi ṣépè fún yín
se obirin seyin ni toro obirin po ni na won te ndaju won gan obirin e ma ndaju obirin gan se obirin ti seyin ni igba te koko wa abi tori obirin kan te lo seyin igba te fe fe yawo kan ele fe fe yawo pupo na ni gbere aye yin se tori obirin ele se ndi pelu gbogbo obirin ni abi kini itumo mo tun bere pe se ko si sa e ma npuro e ma puro mo ele mo mi ri ko dun mi e ri pe mo rin ngba yin mo kan wo pe ah won ni de npuro gbogbo nkan ton de npe won de wa nsi ta gbangba won de tun so won de so pe oniro ni gbogbo ngba ta sa si na so iro lo pa mo bi yen pelu e dada sa awon eyan o mo ni awon eyan awon ri awon kan to se wa so ri se ti de ni o awon eyan lala won mo awon ti o de mo na kan ma de mo ki lo kan mi ti e ba ti mo ti e wa wish gan ko je pe mi ze ti pade yin ri ki kan ma lowo mi ki kan mi kan ma wa all right ise t'olorun gbe fun mi se lori yin se ipogun en to ba ma ah pastor to ma gbadura fun weri ogburo diju loro mi eyin te ti wa ngboro ti pe te sanle en de wa si sanlele tori owo ni he mi gburo diju mi gburo gbogbo ro to n se fun won yi awon to ba yin sun la so won ma soro fun won for 3 4 years kan to si mi talkless of awa oro iwenu money oro iwenu ko kan se pe odun iwenu mo ṣugbọn te ba de fe obirin ewo wa ni pe lastly mo fe something for now ko ni je asogbe e se oyin tete lo fun mi aye yin o ni baje aye yin o ni tabi guguru e ri ba ti se lastly kin to ma lo sweetheart ti won ba nsoro yin aye yin o ni baje aye yin inu yo dun oko yin yo bale gogo eyin tete love and like you fun mi e ninu n gbe sonu bi o se bi o yin o ni gba body ejo se eyan mo Nigeria o le ronuku wada ti eni e kan ti e ronuku wada ke ma ti e ja mo Yoruba eyan mo dudu wa o he o ten go mi jo mo Nigeria mo nsin ma se o eyan mo Yoruba o e ronuku wada ke tu ilu Nigeria se eyan omo o Yoruba o eyan mo Yoruba na ti Hausa ba fe soro ti Yoruba ba se awon Yoruba ba fe soro Nigeria Yoruba ni won ma ni problem won Yoruba Yoruba nchi ikichi lo njebe ni ede Hausa won la Hausa lo fun yin loruko yen a de ku ewu o won fun yin loruko won se ni ke ma jo mo Oluwabi so mo Oluwabi o ni better fun yin ba ju Yoruba nchi ikichi ni ikichi o da ote o da won se fun awon eyan won se fun ra won won se kaakiri won wa di obuko won run kaakiri sweetheart I love you so much you so ti ye forget if I don't greet you mo fe pe gbo nkan na ko ko se dada e je ki fetia yara fetia te ba n travel lo loyibo ki se gba te se bi fetia wa Nigeria gba te n lo loyibo te lo gbe currency sile pelu yawo pelu oko e ko ma ba yin sole se bi ko se bi fetia wa n le ngba ti e ma fi fetia si Nigeria ti gaji kekere ati gaji agba ati kike lomo ni kokoro le market ma wa ni le ma wa nbe na ma lo wole ki lo de gan tele yen e le fi property ni properties ni sowo yawo yin yawo yin o le gbele yin awon girlfriend lo le wa nbe pelu awon omo te ba fe travel tori oko ati omo ni emi se ise ti mi sugbon emi o ni se kini emi o mi o fe gbogbo iwa yin yen te ba fe fe mi toto e change iwa yin e je ki fetia ko wo ile ti fetia o ba ni yara ninu ile yen ke ma fi sile sinu ile mo le divorce yin se ti gbo because I love you I say this to you do the right thing you get the right answer e se ti kese ti baba barista yin na ke je ki Ashanti kan gbe show mi kan ye gbe show yin mo tori pe won bu mama yin emi o de like won se ma bu mama yin every time lori show yen e ti gbo it's not good mi mo se soro mama mi ti mo ni won se ka fun mi ko on bi anybody re ko ba mi bu won I dey know te yan ba fe bu loto to ba se won le se but won o bi anybody re ko lo fe ba mi bu indi be ni mo so
e se writing ke get writers gbogbo awon mo se yin pata ati gbogbo awon to juniors yin ni ori e ko won mora karin ka po ko ye ni iye lo ma ye eyan te ba de ti mo pe je mo pe okin ni ede nfu mo bi ti tele ade ori okin ki se fe ye ke ye sugbon ki to ma lo e je n fikiri en won yin ko ba da pe eru n ba wa mo fe fi e ti won se fun Ainde ati kini E ma wo lo Eduro o ti pe ton ti se oko isana o ele ti pe tori face ati e si slim down bi nisi o ti tun shop up ju be lo e ma gbo lo e ma ri bayin de se ainde ku ise o e ma wo o se fori fori ni o fun wendy wendy find you lo fe ti a kai moye e ma wa nde o te diri e diri je diri alaji ara yi o ya e ma bi du e ti wa ti re ni mo ti ni habit ko ki ma mo wa bi se mu bayi mo ti te wa ti re ri e ma wo o ti pari e wo kan to kan si lára àwọn àlè girlfriend ẹ náà ló bá post ẹ o wọn tàgé mìíràn ẹ fílọ́ọ̀fù fún wọn ni ẹ rí pàyìndé pẹ̀lú fẹ́tì àǹjọ ni ẹ lè fílọ́ọ̀fù sí ẹ rí pàyìndé àti fẹ́tì àǹjọ ni ẹ fílọ́ọ̀fù sí wọn ṣe fọ́rífọ́rí ni àná eléyìí ó ti pẹ́ kò ń ṣe ń sìn it's not today ṣé ti yé bí a ti rí pé mo sọ pé lèmi ni ó fà lèmi wọn kọ o lèmi ni ó fà lèmi wọn kọ gbogbo àwọn ex alaji wife ex girlfriend àti ẹyin tán jajẹ ẹ jẹ ada club sílẹ ṣé mi lọ ní akílẹ̀ a máa pè náà club àti ex o ẹyin ex alaji wife ẹ jẹ́ ada club sílẹ̀ alhaji a ó ṣòro fún bàbá yìí o wo má jẹ́ ada club sílẹ̀ o ká má ba ṣòro fún ẹ ẹ fẹ́tíà ṣùarẹ̀ ọgbà ó láwọn afá màmá ẹ̀ náà ṣe kiri orin agborúkọ mi kiri o but èmi ń bẹ̀rẹ̀ fún ẹ mo dẹ̀ fẹ́ kí ọkọ wa kó ṣe kiri ṣé orí òrùka tó gbé sọ́wọ́ yẹn oníkálukú ìmọ̀ara òrùka ẹ̀ ṣe ti rí ọwọ́ tèmi bí tèmi fi tèmi sí rí ṣe ti rí lánàá wọ́n rẹ̀ mọ̀ pé àti kàn ṣe ṣe ti rí ẹ jẹ́ ada club sílẹ̀ mo ti sọ pé fọ́ọ̀mù kan jáde ń jọ sí èyí tí àwọn tó bá fẹ́ fẹ́ àyíǹde tó ìfẹ́ kò jẹ iná àwọn tó tún wáá ṣe kí ni ss àti ẹ̀yìn ṣájẹ́ àti gbogbo àwọn ex alaji wife ẹnìkan rẹ́rìn ó dẹ̀ sunkún fún mi michael àbí bóyá ọkùnrin fún mi obìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀ you are too funny àbí kada club sílẹ̀ ẹ ní wọ́n ṣe ní bisola pè mí o bisola badmus ó ṣàmọ̀ pé big sister ni mo jẹ́ àbúrò mi ló jẹ́ náà pàgbé pàjọ ìnáwó apá àtijọ́ ṣiṣẹ́ kan rí kò ṣe kankan kò sí tó fi ń ṣèyàn anybody tó bá ti ṣe àyìn dákẹ́ mọ́ ìyàwó tó ṣe àyìn tó máa ń pè é má fi jà mọ́ ta lèmi ń bá jà ta ni mo rí tó gbé píjọ alájí tèmi mo kàn lè wó kí n kàn wòran bóyá mo lè rí ṣèṣe láre ìyẹn ti sáà kí n kàn lè rọrọ sọ ẹ ti sọ ní sáà bọ ti pé láti máa bínú láti máa jà yẹn kù sí ẹjẹ ada club ńlẹ ẹ ká lè jí gan mọ pé òun ní supporter club o wo fẹ́tíà ayà kò join wa
tori bobo bo se se yen ti e ma se kini o ma se kini gan o eh princess smithy mo ri to gbe kini mo ko ma bi keni abi ke won de je won na lo wa be so ti ri tori ti ti e o ma ba di jo ju ti wendy o tori bobo aye ke eh we ti ati ba bobo lo mo lo ba ba lo o boye awon to ba lo lojojumo ni alaji ma je odo oni won ni thick skin o ndun inu le se gbogbo ti stage yen ke ma demo fun wa vestige a vestige play a fe reality ni se ki n play ayinde si e je ajo enikan ti ka jojo e je ada club nle e se o le je lo fun won ko se n to paje ko se n to paje e rerin e rerin jo ko se n to paje alachi pe alaji ti won 60 sha alaji ma nse bi gbere kekeke awon mo in fact ye jo pe ma yen ti won 60 alaji ni eli alaji I know you are looking at me eli e se eri alaji e sha won o da ke yan ma pe aba ji awon to ba po ko lo lo si to ba mu la fori e so fun pe ohun ti o da o ko mama da ma so be mo o iyawo mi o pe ni iso ke ni chichi lori o iso be o ah eni e wa so o eni e wa se o se nkan kan je n lowo no be o ma ri kini to se yi o ti pe o is not today the log o ti pe se ti ye because before today ati ri e to understand e je n wo boya mo ma ri e je n wo boya mo ma ri ise yen mo n bo o e ma binu mi si n wa ni e mo binu o I'm looking for something. Mo fe ko nkan ton ko si ori e loke e mo fe ka jade. You understand? Mo fe ka jade. Tori won ko nkan ko si lori. Yeah. Mo ko awon nkan ko sori e. Mo fe ko nkan ton ka si. Eni e ko ni bi pe won gba to tag mi e bi pe e mo like you won't advise me. Bi en so ye pe this is real love. Nkan ton so ni mi o ri nsin. Ide ni yen to tag mi mo wa lo wo kini eni yen but nsin o da pe phone yen ni mo nlo yen ti mo fi wo mi o ri ni ori ile ti mo wa gbe pa to ti tag mi mo wa lo wo site mo wa lo wo page eni yen so ba ti mo wa ri wa ni this is real love not that you be looking for somebody I mean you be forcing yourself on somebody at you understand mo pe te ba ti wo yen e ti ma mo pe o to bola ni won ba soro but emi so pe en to ba so mi no so yen en to ba de ri ni hiri yen yi okunrin wa gan ni Ben, I'm a good getter. Mo ni awon talent ti awon obirin awon okunrin ma nfi owo ra ton ma nbebe pe ko won ni ninu aye awon iyawo won. En se ba niru talent ni, thank God tell e ni awon to ni talent bi te wo mi. Congratulate your wife. Look at yourself and thank God for your life. You are
gift ni me se pe en to ba ti ni aya rere o se kini o obtain favor from the Lord ko se iyawo ti o le to gbewu dani o te pe gbogbo kan na ba fi lo to nbele je to ma pe re ni iyawo iyawo to ba je pe to ni oni who does who have a good wife obtain favor from the Lord good wife to wa progress oni e but iyawo ti o boko e damoran oni to ba le oni ko ma lo emi ti le eta yin se won ti understand so iyawo to ba good ko se pe tori boya o gba shit o gba nonsense o se you understand and o mo 40-40 se o mo si a ile ton ti bi e ile olorogun ile ton ma tin po gbegbe kini kon e sha understand ko believe pe baby you are happy original happiness ni mo gbadura fun aye temi fun omo mi ati fun eyin ololufe mi ino nirun wa o ka tun ma lasuga si ayo oni dibaje e je ka se dada omo Nigeria e je atu iwa wa se be a good example a role model alaji be a role model mo fe iwa yin atuse ninu aye yin mo fe ke yato ben awon ise ti mo fe se temi ma se ninu aye awon eyan e ti mo wa se lori social media na pe eyan mo Nigeria ke ma jamo ki ma po itu sawon eyan ninu ko se pe boya won se nkan to dun mo mi ninu but kan ye pa Nigeria Nigeria is sick already en to ba sick de ba no si yo ku en to ba sick de no si yo ku nte n se fun Nigeria e ko nse ogun nte ba mo jaja dada e kuku lo si Nigeria ke lo face war front ke kuku ja won sa for all ki gbogbo e ko se kini ko settle bam bam te ba ja nsin te gbogbo awon olori atawon to lowo ton se yan ma manager te mu oko gbo eyin te da bi king kan te le ja dada okunrin lo si wa o e ri pe debura o na lo suwaju ogun jo si eyin obirin na te dori social media ru te da gbogbo raye ru e le lo Nigeria o ke se kini ke lo mu gbogbo awon olori to nda Nigeria ru ke se kini e face war front yen won sa foro ke kuku ba Nigeria ja funra re ke ye pa die die te de ye buruko awon to ku je ti o fe join kekos emi wa si bi fun idi pataki ni ija oye wa eye buruko ara yin je mu eye wa iku ara yin mo ben emi lo fun lolufe mi sin o deny mi ko fun mi lo won se ka fun mi ben mo se yin roju mo se continue lati ma se dada si I'm a good example who are you what are you a good example for now mo ma fi se lo ikare na we bi mi akoko ni ilu ikare omo banimi ajaguna loruko baba mi omo loke meji takotabo omo rogun ma sa shot e ma rowa ti je alase jibo mi gbona mo ru le bare okorokoro abe ni waje abe yo ba je be oko shoko ikiti shoko akoko omo eleyi kule adewure odani le da lori esin oko dudo oko pupa oko yi gbaragbere tin ta sile loja oba omo run akoko lo nkin yin o emi na ni bola folashade for now mo yan won ni ale ni ilu ijebu ale lo ma n doko won de ti ma so pe ija lo ma n keyin ale oko le mi fe mi o lale ayinde wa si omo ijebu odura wure ifaseba mu yes I remain loyal ti eni mo se wa si mi ayinde o mo ni ti ba roju e leyin e ti eni mo se olazuko mi ayinde olorun rinu mi rakan mi ti eni mo se asimi ayinde love you eku palemo ati de ambon bye for now.